Ní ìgbà kan, ní ìlú àwọn ẹranko, iyàn mú ní ilẹ̀ náà. Ìjàpá, ọlọ́gbọ́n ẹ̀wẹ́, òkú ọ̀lẹ, aríṣẹ́máṣe. Ebi dé, alákọ̀rí lọ wo ilé ìfóúnjẹpamọ́sí rẹ̀, ṣùgbọ́n kò sí ohunkóhun níbẹ̀. Òwú aláǹtakùn ni ó gba ibẹ̀ kan. Ó jáde, ó sì bẹ̀rẹ̀ sí ń ronú ohun tí ó lè ṣe. Ó rántí bí ọ̀rẹ́ rẹ̀ Àtíòrò ṣe ń rí oúnjẹ jẹ tí ojú rẹ̀ sì ń dán gbinrin. Ó pinnu láti lọ sí ilé Àtíòrò. Ní ilé Àtíòrò, ó gun àtẹ̀gùn, ó sì kanlẹ̀kùn. Tánu, èmi Ìjàpá ọ̀rẹ́ rẹ ni. Ìjàpá tìrókò ọkọ̀ yan níbo, fìrìndí ọ̀kẹ́, àjẹjò lòun lọ. Àkókò tí à ń kíni kọ́ ni rárá. Ebi kì í wọnú kí ọ̀rọ̀ mìíràn wọ̀n. Jọ̀wọ́, àròyé kọ́ ni mo wá ṣe nílé rẹ̀. Ọ̀rọ̀ pàtàkì kan ni mo bá wá. Kà á sí nǹkan o. Nígbà tí gbogbo ìlú ń kú tán lọ nítorí ìyàn, tí ìwọ àti mọ̀lẹ́bí rẹ sì ń rí oúnjẹ jẹ tí ojú yín ń dán báyìí, sọ fún mi, níbo ni o ti rí oúnjẹ náà? Ìwọ Ìjàpá, ènìyàn kò gbọ́dọ̀ fi àṣírí hàn nítorí ẹnu rẹ kì í mú ẹnu. Òpùrọ́ ni ọ́, olóòófọ́ sì ni ọ́ pẹ̀lú. Lóòótọ́ ni, ṣùgbọ́n mo ṣèlérí fún ọ wípé bí o bá fi àṣírí náà hàn mí, kò séwu. Rárá, ó dára. Bí o bá fi àṣírí náà hàn mí, ṣùgbọ́n má ṣe sọ fún ẹnikẹ́ni o. Kò sí ẹnikẹ́ni tí yóò gbọ́ lẹ́nu mi. Ó dáa, bí ó bá di kùtùkùtù ọ̀la kí o wá. Ní kùtùkùtù òwúrọ̀ ní ilé Àtíòrò. Tánu, èmi ni o. Ilẹ̀ kò tíì mọ́. Bí àwọn olóko bá ti lọ sí oko ẹmu, kí o padà wá. Ẹmu ti lóko ẹmu. Ìjàpá, ilẹ̀ kò tíì mọ́. Jẹ́ kí àwọn ẹlẹ́kọ máa polówó ẹ̀kọ. Nígbà náà ilẹ̀ yóò mọ́ tó láti mọ́ ọ lọ. Aláṣejù ni ọ́. Bí o bá ṣe ní lóore, ẹ̀kan là á ṣe. Ìwọ Ìjàpá yìí, ọlá rẹ pọ̀ o. Ó dáa, múra láti fò pẹ̀lú mi. Àtíòrò gbé Ìjàpá sí àyà rẹ̀ láti fò lọ sí ibi tí oúnjẹ náà wà. Mo fò. Ìrìn àjò náà gbà wọ́n ní ọjọ́ 2 gbáko. Lẹ́yìn ọjọ́ kìíní. Tí débẹ̀ ni. Lẹ́yìn wákàtí díẹ̀. A kò tí débẹ̀ ni. Ní báyìí, Ìjàpá bẹ̀rẹ̀ sí ní sùn. Oorun náà wọ̀ ọ́ lára tó bẹ́ẹ̀ tí ó wá ń kántọ́ lẹ́nu. Olóorun. Tánu. Débẹ̀ o. A ti débẹ̀. Lẹ́yìn ìgbà díẹ̀ tí wọ́n ti jẹun yó tán. Àkókò tó láti máa lọ. Múra o. Mú sùúrù ọ̀rẹ́ mi. Ọjọ́ ò tíì lọ. Òwúrọ̀ la wà. Bójú bá ń kàn ìwọ, ọjọ́ ò kàn èmi rárá. Bí o bá pẹ́ ju bó ti yẹ lọ, wọ́n fi ẹ́ sílẹ̀ lọ. O sì ní ìpadà sílé. Bí o bá fẹ́ máa padà lọ sílé, tètè máa lọ. Fi mí sílẹ̀. Ayé ló bá mi. Mo ti ń lu ọgbọ́n orí mi kọ́ sí bàbá rẹ̀. Máa lọ. Èmi yóò délé. Lẹ́yìn ìgbà díẹ̀ tí Àtíòrò ti fi Ìjàpá sílẹ̀ tí ó tó àsìkò lójú rẹ̀ láti padà sílé. Mo tẹ́wà yìí. Kí ni ń ṣe báyìí? Ó gbìyànjú láti fò. Ó yí jábọ́, ó sì fọ́ yángá. Lẹ́yìn ìtàn ráńpẹ́ tí a wò tán yìí, a rí i pé Ìjàpá jẹ́ olójú kòkòrò, ọ̀kánjúà, aláìnítẹ̀ẹ́lọ́rùn.
aláìmoore, olè àti ọ̀lẹ, ìgbẹ̀yìn rẹ̀ sì burú jáì.